BC ni wọn ń sẹ́ẹ̀tì ní ọ̀rọ̀ ẹ̀pọ̀. Inú mi dùn àti àtìlẹyìn àwọn kóòtù mi àti àtìlẹyìn full support ti gbogbo àwọn aláṣùmọ̀ mi àtàwọn èèyàn mi tá fún mi àti preparation tí àwọn governor wa president wa tí wọ́n ṣe fún wa láti jẹ́ ká wà ní camp fún ọjọ́ pípẹ́ láti gbáradì. So inú mi dùn bẹ́ẹ̀. So inú mi dẹ̀ tó dùn láti pé mo break record ní Olympic, mo break record ní Commonwealth, mo tún break record ní All Africa Games. So ó jẹ́ nǹkan tó dùn mọ́ nínú púpọ̀.